ẹ̀yin èèyàn ó ti lágbára tán báyìí o eléyìí tá tún gbé wá yìí ó lágbára wọ́n tún ti fẹ̀sùn kan Olu Alo o kódà kò ń ṣe kan bíi méjì pàápàá ni tẹ̀ máa gbọ́nu fọ́nrán yìí èyàn ṣàwò fọ́nrán yìí tán torí nípele ìpele ni fídíò yìí wà. Obìnrin kan ló jáde nípa wípé ní àsìkò kan sí àsìkò kan àwọn nǹkan kan ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì Olu Alo tó jẹ́ pé obìnrin kan ó fẹ́ dàbí ẹni tó ní àgànná tó sá jáde nínú ṣọ́ọ̀ṣì Olu Alo ńjọ́ kan, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó fẹ́ jọ gàté kò jọ gàté. Ẹ má jẹ́ ń sọ, ẹ wá lọ fi tí ara yín gbọ́ fúnra ara yín, ẹ wá lọ fi tí ara yín gbọ́. Àti obìnrin kan tó tún ní Olu Alo ralé fún sí nílùú Italy nǹkan ṣẹlẹ̀ nínú body of Christ. Ẹ farabalẹ̀ ẹ wá lọ fọ́nrán yìí. Lórí ọ̀rọ̀ Olu Alo tó ń lọ lọ́wọ́ torí wípé ètò ààbò àwọn èèyàn wa nílé lóko báyìí ó ti diṣẹ́ gbogbo wa. Ẹnìkan táàgì mi lórí póòstì kan lórí Facebook, ó fi fọ́tò arábìnrin kan síbẹ̀ pẹ̀lú ọmọ méjì tàbí ọmọ mẹ́ta torí àmọ́ arábìnrin yìí. Bó ṣe wá táàgì mi tó kọ síbẹ̀ ni wípé I want to appreciate you for championing the cause of justice for Iyabo Oyemise, even without looking back or to make money. You are a rare Nigerian. Thank you so much, whoever this person is. Sir, please help push these pictures, as I feel that Olu Alo might have an association with this lady. She might also be of help in locating Iyabo and her kids, or maybe she needs help herself. Ní kánmọ́ tí mo rí táàgì, mo tara ṣàṣà tẹ ọkọ̀ létí lọ sí ọ̀dọ̀ ẹni pé eléyìí tí ẹ tún gbé jáde yìí bẹ́yìn náà ṣe ń rí fọ́tò arábìnrin lórí fọ́nrán yìí, ta lẹ́ni ibo lẹ ti rí àwọn fọ́tò yìí. Ẹni wá ń sọ fún mi wípé ẹni tí àwọn mọ̀ rí tó mọ arábìnrin kan tó ń jẹ́ Ayọ̀mídé ní Italy, Ayọ̀mídé allegedly tó mọ Olu Alo rí, in tó wà láàrin Ayọ̀mídé àti Olu Alo àti ilẹ̀ establish ẹ̀ báyìí, but allegedly wípé wọ́n ń ṣe ọ̀rọ̀ lọ́kọláya ni. Allegedly wọ́n ní wípé Olu Alo gan-an ṣe débi wípé ó fi orúkọ arábìnrin ra ilé sí Italy. Allegedly àti lè fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé arábìnrin ló sẹ́ndì àwọn fọ́tò yìí sí ẹnìkan. Ẹni yìí náà èmi ò tí ì mọ̀, ṣùgbọ́n fọ́tò yìí ti dọ́wọ́ mi. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin ará ilé ará oko pé tẹ́ ẹ bá mọ arábìnrin tẹ́ ẹ ń wo fọ́nrán ẹ̀ pẹ̀lú àwọn ọmọ yìí, torí ètò ààbò tó jájù fún gbogbo wa, ẹ jọ̀ọ́ ẹ kàn sí mi. Mi ì mọrúkọ ẹ̀ gan, wọ́n kàn táàgì mi ni, ṣùgbọ́n ó máa nídìí tí ẹni tó táàgì mi tó ṣe táàgì mi wípé bóyá tí n bá gbé síta tírú arábìnrin yìí bá wà nínú ewu kan tàbí òmíràn, pé kí gbogbo wa lè dìde. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá mọ arábìnrin ẹ jẹ́ kí n mọ̀, torí òun pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Lórí ọ̀rọ̀ Ayọ̀mídé ò ṣe Ayọ̀mídé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Ayọ̀mídé yìí, tẹ́ ẹ bá fẹ́ràn ẹ̀ wọ́n ní ewu ń bẹ lóko lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Wọ́n ti táàgì mi rí lórí póòstì Ayọ̀mídé lórí TikTok. Màá lọ wá jáde tí n bá rántí, so that màá gbé ojú ẹ̀ síta fún gbogbo ẹ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ Ayọ̀mídé in relation to Olu Alo, this is the Ayọ̀mídé, màá mọ̀ fà jáde bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí arábìnrin tẹ̀ ń wò lójú fọ́nrán yìí
mò ń bẹ̀ wá mò ń rọ̀ wá tẹ́ ẹ bá mọ̀ ẹ jọ̀ọ́ ẹ kàn sí mi tàbí kẹ́ ẹ sọ fún wípé kó jọ kó get in touch pẹ̀lú mi inú mi á dùn tẹ́ bá lè ṣe fún mi. Ètò ààbò gbogbo wa báyìí ó ti diṣẹ́ gbogbo wa báyìí irrespective of wherever we are on planet Earth. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run lórí ọ̀rọ̀ Olú Alo tó ń lọ lọ́wọ́ mo ń sọ fún yín wípé there is no going back. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tún gbọ́ voice note kan sìn tí mo dẹ̀ mọ̀ pé tẹ́yìn kan bá gbọ́ bóyá ẹ wà nípéjọpọ̀ Jesus City ńjọ́ náà lọ́hùn. Gbogbo ẹ̀yin tó bá wá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ yìí Elédùmarè ó mọ̀ bá wa gbé àpáta àtòkúta ìdìgbòlù lé yín lọ́kàn tó yẹ pé ẹ ní nísìmọ́ mọ́ àfìgbà tẹ́ bá jáde wá sọ̀rọ̀. Ẹ gbọ́ voice note yìí kí n tó fi mẹ́sẹ̀gì tí mo fẹ́ fún Olú Alo kí n tó jù síta. Nígbà tí awuyewuye yìí lọ gbogbo wọn wà ìyàwó àwọn káàdì ìyàwó Olú Alo ń béèrè tó mọ ọ̀rọ̀ ń kọ́. Mo ní ọ̀rẹ́ kan ọ̀rẹ́ mi yẹn wà níbi ikú bíbá iná mi àǹtí ẹ̀ tó dé pé àǹtí mi làjọ máa ń pè mí wọ́n máa ń lọ sí Jesus City yẹn. Wọ́n ní ọjọ́ kan wọ́n wà ní program wọ́n láwọn wà ní program wọ́n ń detí àwọn ti ṣe program lọ. Wọ́n ní ìyá kan tó ṣẹ̀gbẹ́ àwọn báyìí ìyá àǹtí ọ̀rẹ́ mi ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi tó máa ń lọ sí Jesus City ni o ní ṣọ́ọ̀ṣì Ewagbo Ohun ní báwọn ṣe ń ṣe program lọ́wọ́ ni mo máa tó jókòó ṣẹ̀gbẹ́ àwọn kan dédé pẹ̀lú wọn ni yíyá ọmọbìnrin ti jáde síta àwọn tó ń ṣọ níbo náà wà bàbá ò gbọdọ̀ mọ̀ ó bàbá ò gbọdọ̀ mọ̀ tó jáde síta ó kí ló fi tán fi jápé jáde báyìí. Wọ́n ní wọ́n máa yẹn kàn kí gbé lẹ́yìn wọ́n ní àwọn ṣe prayer lọ́wọ́ làwọn bá lajú ta ni ìyá yìí ń bá wí kó jáde síta. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rí ojú ẹni yẹn ṣùgbọ́n àwọn rí i pé woman tí wọ́n ló jáde síta yẹn ó yípo Jesus City yẹn ní ẹ̀ẹ̀méje kó tó di pé wọ́n rí woman yẹn mú. Ló dà pé woman yẹn ní mental problem. Ìpè wọ́n mú wọ́n ṣẹ̀wárí inú ẹ̀ẹ̀méje. Wọ́n ní bí Jesus City yẹn ṣe tóbi tó ọmọbìnrin tó ń mú yẹn tó jáde síta yẹn ó yípo Jesus City yẹn lẹ́ẹ̀méje kó tó wá rí mú. Wọ́n ní ṣùgbọ́n ariwo tí ìyá yẹn pa ló draw attention àwọn síbẹ̀ pé yé bàbá ò gbọ́dọ̀ mọ̀ pé ọmọbìnrin jáde síta o àwọn tó ń ṣọ níbo náà wà kó tètè yá mú padà wọnú yàrá ẹ̀ lọ. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ yìí wá jáde tí wọ́n ń béèrè pé níbo ni ìyàwó Iyawo Olu Alo wà tí gbogbo rògbòdìyàn yìí wá ń lọ tó ń ṣẹlẹ̀ pé bàbá níbo ni ìyàwó yìí wà ẹ mú ìyàwó yìí jáde bàbá Olú Alo níbo ni ìyàwó ọ̀tọ̀mọ yìí wà kí ló dé ìgbọ̀n jáde wọ́n láwọn wá lọ ọkàn wọn wá lọ síbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Jesus City. Ìṣẹ̀lẹ̀ yìí ò tí tẹ̀ ọ́ láti àná wọ́n pè ó ẹ̀gbọ́n ọ̀rẹ́ tèmi gangan ní ẹni yẹn ẹni tó lọ sí Jesus City tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lójú ó nígbà tí wọ́n wá ń gbọ́ gbogbo ẹ̀ lọ́rùn gbà bí ìyàwó bàbá ni wọ́n mú lọ́jọ́ yẹn pé tó ẹni yẹn ti ya wèrè bí ẹni yẹn wèrè ni ó ti ní mental problem bí àbíyàwó bàbá ni wọ́n lè mú lọ́jọ́ yẹn tí wọ́n ní pé wọ́n ń ṣọ́ pé àwọn kan ló ń ṣọ́ ní àwọn tí wọ́n gbà fún obìnrin yẹn tó ń ṣọ́ ṣùgbọ́n pé oríṣiríṣi ìlú lọ sí Jesus City kò dẹ̀ sẹ́ni tó níyàwó bàbá lóòótọ́ ṣùgbọ́n má tí rògbòdìyàn yìí ṣẹlẹ̀ làwọn wá rò wípé kó má lọ jẹ́ pé ọmọbìnrin yẹn ló ní mental problem tí ó jáde síta lójijì lọ́jọ́ sí tí obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn pariwo pé yí bàbá ò gbọ́dọ̀ mọ̀ torí pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni báwo ló ṣe máa sọ pé bàbá ò gbọ́dọ̀ mọ̀ ó jáde síta. Àti ọjọ́ yẹn
tí ọ̀rẹ́ mi ti pè mí tó ti ṣàlàyé fún mi pé ọ̀rọ̀ yìí àǹtí mi máa sọ báyìí pé ṣé ìwọ náà gbọ́? Mo ní mi ò gbọ́. Àtìgbà yẹn ló ti wà lórí ẹ̀mí mi pé mo máa sọ̀rọ̀ yìí létí. Mr. Rotimi Daniel, kò ní sú yín o, kò ní rẹ̀ yín o. Bí gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ṣe ń sọ fún yín tó ń advise yín pé kán dé kán mú o. Allegedly, ó ní wọ́n ní arábìnrin kan nínú Jesus City yẹn, wọ́n ń ṣe program lọ́wọ́ sometimes last year. Ó wá sá jáde níbi tí wọ́n fi pamọ́ sí. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹni tó sọ̀rọ̀ yìí, wọ́n ní àfìgbà tárábìnrin jáde bàbá ògbúdọ̀ mọ àwọn tó ń ṣọ́ ń kọ́ wípé èèyàn lè ní mental problem kẹ́ ẹ gbé pamọ́ níbi tẹ́ ẹ pè ní Jesus City. Ṣùgbọ́n orúkọ Jésù òwò tàbí ká ló lọ́wọ́ kan kìíní nínú ó lọ́wọ́ kan kìíní nínú. Olu Alo tí wọ́n bá sọ fún ẹ wípé Awíkòkó máa jáwọ́ lórí ọ̀rọ̀ yìí, máa sọ fún gbogbo àwọn tó bá ń sọ fún ẹ wípé irọ́ tó tó láyé yìí ò sí. Wàá gbé Ìyábọ̀ jáde fún ìyá Ìjẹ̀ṣà sẹ́ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà gbogbo wọn dẹ̀ gbọ́dọ̀ wà lálàáfíà torí condition tá à ń fi sí nìyẹn. Whatever game you might have been playing, the game is up. Elédùmarè ti ṣe tán tó fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ikọ̀ àti ìríjú Olu Alo àtẹ̀yin tán ń pè ní bàbá àsàlẹ̀. Bàbá àsàlẹ̀ tó ń sọ fáwọn pásítọ̀ tó dàbí titi wọn wípé Ìyábọ̀ wà níbi tó ti ń gbádùn. Ẹni tí mò ń ju òkòlòtò ìlú ó mọra ẹ̀ toró wá bá mi sọ̀rọ̀. Pé bàbá àsàlẹ̀ Olu Alo sọ wípé òun lòun ní kó má sọ̀rọ̀ o, ìyìn ní kẹ̀kìnì kan máa pariwo lọ. Ìyábọ̀ wà níbi tó ti ń gbádùn, ó ra mọ́tò fún, ó ń gbádùn. Tí ìbá ṣe pé olórí burúkú ni bàbá àsàlẹ̀, olórí burúkú ni ìwọ Olu Alo àti gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́jọ́ ń gbé sórí yìí káàkiri. Tí ìbá ṣe pé bóyá orí yín ti burú, ayé yín ti bàjẹ́, tẹ́ rò pé Awíkòkó ò mọ tó ń ṣe. Ẹ̀yin lè wá sọrú sítórì fún mi. Ìyá Ìjẹ̀ṣà dẹ̀ ń sunkún gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ̀yin wọ́n sọ wípé ẹ̀yin lẹ́ni pé káwọn èèyàn kàn máa sọ̀rọ̀ lọ lórí social media pé ẹ̀yin lẹ́ni kó Olu Alo máa sọ̀rọ̀. Gbogbo yín pátá ẹ̀ ní jẹ wọn mọ́. Gbogbo yín pátá àtirú ẹ̀yin pásítọ̀ tán rán sí mi pé kẹ́ máa wá gbé làǹbà ìsílẹ̀. Ike Mr. Rotimi tó bá tásìkò Ìyábọ̀ máa sọ̀rọ̀ tó bá so that màá lè lọ jókòó pé wọ́n kúkú ti sọ pé tó bá tásìkò kó lè rẹ̀ wá sára. Ẹ̀ ní sori gbogbo tó ń dùn lé ayé gbogbo orú ẹ̀yin pásítọ̀ tẹ́ tí wàá bá mi tẹ́ sọ̀rọ̀ nǹkan báyìí. Ẹ mọ́ra yín. Mo wá mọ̀mọ́ ṣe fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ wípé mi ìbá ìsítórì yín àtẹni tó jẹ́ bàbá àsàlẹ̀ f'Olu Alo tí ó pé ikú òjijì máa pa ọmọ mọ́ lọ́wọ́. Ó mọ rẹ̀ dáadáa. Mo dẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò mi tí ì ṣe tán. Nígbà tá a bá débi tó yẹ ká dé, gbogbo yín pátá ni ìdá máa bá, gbogbo yín pátá lòkúta máa ré bá lórí. Ẹ̀yin olórí burúkú, ẹ wo tẹ́ ẹ sọ orúkọ Jésù dànà. Ṣé kìí ṣe orúkọ Jésù yẹn náà fi tọ́ wa dàgbà ni? Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ má wọ̀rí, àti bàbá àsàlẹ̀ àti bàbá àárín àti bàbá òkè, gbogbo yín pátá ó mọ ṣẹ̀sìn ayérayé ni. Èyí tó lógo jù nínú àwọn ọmọ yín, ògo náà yóò mọ wọ mi ni. Pé ẹ lè rírù ìyá Ìjẹ̀ṣà tó ń sunkún báyìí pé bí ọdún mẹ́rin ọdún márùn àwọn ò tí ì rọ́mọ àwọn bá sọ̀rọ̀. Olórí burúkú yín sọ wípé ẹ̀yin lẹ́yìn sọ fún Olu Alo pé kó má sọ̀rọ̀, kó má sọ nǹkan kan. Ẹ ní ṣoríire títí kẹ bí Ìyábọ̀ kankan tó bá lọ́wọ́ sí bí ọ̀rọ̀ ẹ ṣe prologue tó báyìí, gbogbo yín pátá mọ̀ ẹ mọ̀ ràrìrà ni. Ta ní ẹ bí Ìyábọ̀ kankan, ẹ̀jẹ̀ Ìyábọ̀ kankan tó gba owó tàbí torí ulterior motive tí ó lè sọ̀rọ̀. Kí ni ra mọ̀ bá gbogbo yín? Just because justice must be served. Ẹ̀yin olóṣèlú olórí ìkànnì tó ti gbọ́ yìí. Who could that lady be? Could it be Iyabo? Could it be another lady? Allegedly, we are asking now, who is that mad woman? Tí wọ́n ń rí fásì. Olu Alo, mọ̀ fún mọ́ nìṣó. À ń bọ̀ àti ìdèmọ̀rìwò lórí òtí ìrọ́pẹ́. Wà gbé Ìyábọ̀ jáde. Concerning this our liberation movement and fight,
from the claws of religion and religious wolves. Even when we are no more, there are two outcomes from our children and the coming generation. When they see our videos, when they see our submissions, it is either that they will be sending curses to us for what we are doing today, or they will be sending prayers to us. That time will come. Now, when I talk about the damaging impacts of religion, especially the way and manner we have turned it to be in Nigeria, that dropouts, non-entities will say that they have gone to accept oil on their heads, and then the learned or the educated, the literate will be the ones promoting them and making them feel important. It is a very sorry case. Now, let me talk about one of the damages. There are animals that we call migratory animals, migratory insects. These animals, it is very essential for them to move from one territory to another, okay, as a result of maybe weather changes or in search of food for survival, right? They don't need to pray. They just discern that, okay, it is already time to move. Just the same way you see the bees, when they move from one place in swamp, they move from one place to another. If lower animals like this, without even 2-3% of the capacity of the brain that God has given us as Nigerians, when they know the right thing to do at the right time, and we consider this analogy, how do you pastors feel when you know that what you are creating as programs are only to damage the people that you have already used charms to tie down, that they can't even think for themselves again? That an average Nigerian now, instead of using the God-given brain and IQ in solving problems, you good-for-nothing pastors have made it that they must be praying. And this damage doesn't end on my generation. You have started initiating our children into this madness. And you adults are saying that we should keep quiet. If we have turned everywhere to prayer camps, and we are blaming the government for not doing what they are supposed to do, but we don't want to blame the pastors, the affairs, the Sheshe people, right? And we say we're hungry. Now, we cannot use our IQ to say that, you know what, there must be a way out. It is not possible for that almighty Eledumare to put everything in place for us to farm and do some other things. Then we're still going to be praying unto him to solve our problems for us. Number one. Number two, when you say you're having some problems, let's say one of the major problems that take you to these good-for-nothing entities, maybe marital problems. Come. Who told you that it is your mother-in-law, father-in-law, sister-in-law, brother-in-law that is doing you? Do they have your time? There are some things that you know that you just apply wisdom. What about jobs?
What is your qualification? What skills do you have as a person? Yet, the ones that could not even pass common JS3 exam, gather all these your CAC pastors. Let me try them. Not even up to 60-70% of them can answer some elementary questions that I have, academic questions. I am telling you the truth. I am just telling you. And these are the same set of people that are controlling the ones because you feel that there's one special oil on their head. Today we are talking. We are sobbing gradually. Tomorrow, right in our faces, our children will curse us for not standing up for them. Because if some of them are getting liberated today, now imagine what will happen to a large number of them that you don't want to be liberated. A time will come now, maybe some of these pastors, maybe some people, maybe they will do some things to wrong some people, and the only option that will be left is to go and burn their churches or even stone them. Because you cannot continue like this. Imagine how many hectares, thousands of hectares of land that we say we are buying. Say God is moving, God is moving. Oyedepo says that he will not die until when he has built 1,000 churches for God. Is it unto God that he is building these business centers? And you winners members are there. Oyedepo will say God promised him that he will have city that is as big as Ibadan. And you are joyful in your own mysteries. So once again, if lower animals will have IQ to change locations to do everything they want to do, go and find out how bees make honey by fanning nectar to create evaporation of water. Imagine the work they do to make sure that the water evaporates for you to now have, for them to have that honey which you harvest. Yet we human beings, we as Nigerians, we are not ready to think. Mo fẹ́ ju eléyìí sílẹ̀ fún ẹ̀gbọ́n mi Olu Alo, based on the foundation tí àwọn bàbá àti ìyá wa kan mú wa gbà kọjá. Nínú foundation yìí láti rí àwọn orin ìpilẹ̀ṣẹ̀ tàbí ìpilẹ̀ṣẹ̀ foundation tá a mọ̀ ń kọ́ ńgbà náà pé ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ẹ rántí orin yẹn nínú eléyìí tó pé tá a bá ń kọ́ ńgbà yẹn tó bá ní ọkàn yidigbí, kì í ṣe lábẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà yẹn tí wọ́n máa sọ̀rọ̀ yẹn tán tàdé mọ̀ pé wọ́n tún ń ṣe ọ̀rọ̀ tán ń sọ o, wọ́n á wá fi orin ilé. Kò sí bí ọkàn ṣe lè yí tó ó mẹ́ọ̀tì nírú àsìkò yẹn. Irú foundation báyìí ni mo gbé tọ̀ Olu Alo wá lénìí. Kí n tó sọ, ẹ̀yin kan wà tẹ́ ẹ dúró wípé ẹ fẹ́ bayé Olu Alo jẹ́, ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún yín. Ẹ wà nínú ministry ẹ̀, ẹ wà lẹ́yìn ẹ̀. Wíwà lẹ́yìn tẹ́ wà lẹ́yìn ẹ̀, a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ lẹ́ ń kọ́ fún Olu Alo lẹ́yìn yín nínú ọkàn yín. Ṣùgbọ́n Elédùmarè ò ní fún yín ṣe, torí wípé irú mẹ́sẹ̀jì tá a mú wá yìí, bóyá Olu Alo gan fún rẹ̀ á rò wípé ṣé lóòótọ́ la wí kókó fẹ́ jà ń bọ̀ ni, torí wípé ó kórìíra òun. Àbí wípé àwọn tó ń lọ sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń bá wí kókó jà, ṣé lóòótọ́ gangan fúnra wọn ṣé wọ́n fẹ́ràn òun tàbí wọ́n kórìíra òun àti ministry òun. Ẹ jẹ́ kí ìwà oníkálukú níwájú Olu Alo
kó mọ̀ rí fún gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ̀. Now tí Olú Alo bá jókòó because ẹ ti sọ́rí pé ó fẹ́ jábọ́ ni mo ti wà lórí liberation fight láti late 2018 mo sọ àwọn nǹkan tí bàbá Adébóyè ń ṣe tí ò dá a dẹ̀ pariwo títí a ti gbọ́ rí pé bàbá Adébóyè gan fúnra wọn irrespective of how mighty he is or he thinks he is wọ́n jáde wá sọ pé sorry àbí bó tiẹ̀ jẹ́ wípé sorry wọn náà tún ní speed of light tó rí lọ́kọ̀lọ́kọ̀ nú ìyẹn by the way a ti sọ̀rọ̀ Oyèdépò a sọ̀rọ̀ àwọn bàbá Abíárà a sọ̀rọ̀ àwọn tó ti lọ àtoríṣiríṣi èèyàn bẹ́ẹ̀ a sọ̀rọ̀ Káyọ̀dé Williams a sọ̀rọ̀ Abíọ́dún Elijah tó ń bá opó sùn opó náà ní Káyọ̀dé gbogbo wọn a sọ̀rọ̀ wọn jáde ńgbà yẹn láti sọ pé a fẹ́ bá wọn lórúkọ jẹ́ torí wípé wọn ò tí ì ní orúkọ ayé tá à ń fúnra wa bí irú eléyìí tó Olú Alo nílé ni bàbá mi Olú Alo bàbá mi Olú Alo ṣùgbọ́n mẹ́sẹ̀gì mi fún Olú Alo lélẹ̀ jókòó wò ó lásán jókòó wò in your own private sober reflection mood Olú Alo nínú ibi tó o bá dá jókòó sí tí ẹ̀mí èèyàn gbé ẹ wọ̀ ẹ̀mí ẹni tó ní ẹ̀rí ọkàn gbéra ẹ sí ipò tí ìyá Ìyábọ̀ wà kó wá mọ̀ díẹ̀ gẹ́gẹ́ bí irú èmi tí mo value ìyà tí ìyá tèmi jẹ lórí tèmi ní gbogbo ìgbà tí bàbá tèmi ò sí nílé torí iṣẹ́ kan tàbí òmíràn. Kí o máa rò wípé irú èmi tí mo dìde báyìí ṣé torí pé mo fẹ́ já ẹ wálẹ̀ nìyẹn tó bá wà lókè rárá tàbí torí ipò tí mo lè gbéra mi sí pé tí n bá jọmọ ìyá Ìyábọ̀ directly ṣe máa dákẹ́ ṣé màá ní kó mọ̀ jó lọ pé mò ń wẹ̀yìn ẹ̀. Jẹ́ kí èsì tó bá gbà nínú sober reflection yìí kó mọ̀ determine nǹkan tó lè ṣe lórí irú situation báyìí. Tó o pé tó o bá tiẹ̀ wá mọ ibi tí Ìyábọ̀ àtàwọn ọmọ yẹn wà bóyá nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ìtẹ́jọ́ jà àtẹ́jọ́ ṣe kinní kan ìyá yìí ò gbúdọ̀ ráre kú Olú Alo. Mò ń sọ nítùbí nùbí wípé it is humanity first before they brought Jesus and Muhammad to us. It is humanity first. It is the love we have for our neighbors first, which I know that at a time wàá mọ̀ pé Ìyábọ̀ fúnra ẹ ti ṣàwọn ìlérí kọ̀ọ̀kan fún ìyá ẹ̀ ṣùgbọ́n nínú wàhálà tó ṣẹlẹ̀ Ìyábọ̀ ò lè mú ìlérí yẹn ṣe bí ìyá yìí ṣe máa bá a kú rèé Olú Alo nínú irú èrò báyìí wípé wọn náà máa dàgbà ńjọ́ kan torí wípé lala tó bá lọ sókè ilẹ̀ ló ń bọ̀ o gbogbo àwọn tó ń tẹ̀lé ẹlẹ́ni tó ní máa jó lọ à ń wẹ̀ yẹn tomorrow they will not be there. I am pleading with you Olú Alo as a brother irrespective of nǹkan táwọn bàbá àṣàlẹ̀ kankan bá sọ torí wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá tó bá kẹ̀yìn sí ẹ tá tó bá kù wọ́n nìkan tún èrò ara ẹ pa bàbá àṣàlẹ̀ kankan mẹ́mbà kankan ò ní bẹ́ẹ̀ wà nù sàárè níjọ́ tọ́lọ́jọ́ bá dé bàbá àtìyá ò ní bá mi wà ń bẹ̀ ẹ̀gbọ́n àbúrò ò ní sí bẹ̀ níjọ́ tọ́lọ́jọ́ bá dé tán bá sinmi irú ẹ̀ òjọ́ báyìí ló yẹ kí ẹ̀rù ẹ̀ máa bà wá gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ wá ń jà pé ọlọ́run bàbá yín o ọlọ́run Olú Alo fún rẹ̀ tó bá ṣe sober reflection yẹn ó máa mọ̀ wípé ẹni ibi ayérayé ni yín wípé tóun bá fi ọmọ obìnrin òun fún ìkankan nínú yín ó dájú wípé gbogbo sọ́pọ́tì tẹ̀ ń fún omi pé the same thing lẹ máa ṣe fóun irú yín báyìí ló yẹ ká mọ sọ lọ́kùnrin lóbìnrin nínú yín lọ́mọdé lágbà nínú yín ló yẹ ká mọ bu èpè jó ṣùgbọ́n fọ́nrán mi ìfẹ́ jẹ́ kó wà voracious ẹni tó bá wúwo ìpè képè mọ́ mú àwa tá à ń ṣe boyfriend girlfriend gan ó láwọn ìyá àwọn girlfriend wa kọ̀ọ̀kan
tí wọ́n sì máa wíṣì kó ṣe wípé àwa la fẹ́ àwọn ọmọ wọn, torí wípé níwọ̀nba tá a fi ṣe wọléwọ̀de pẹ̀lú àwọn ọmọ wọn á pa wọ́n lẹ́kùn, á tó ń bọ̀ sí pé o fẹ́ ọmọ níṣu lọ́kà. Èmi ò ní sọ jù báyìí lọ, ṣùgbọ́n fún ìwọ Olú Alo, I am pleading with you again because I don't want to lose focus of the reason why I weep every day on social media for the victims to get justice. I am not out for any personal reason. Jọ̀ọ́ nítorí Elédùmarè, nítorí Ọlọ́run, nítorí Jésù. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó o bá lè gbé ìgbésẹ̀, if you can swallow your pride tó máa ń ṣáájú ìgbéra ṣánlẹ̀, and do the needful with this family. Kì í ṣe ìbínú nìkan ni o mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìgbéraga àti agídí ọkàn, òun fúnra àwọn méjèèjì gan ò mọ̀ pé olówó àwọn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Finally, ẹlẹ́ran ara lásán ni gbogbo wa. Ó ti láwọn gangan tó ti ṣẹlẹ̀ rí ní in the course of my being on planet Earth ló máa ń jẹ́ kí n humble jù láyé yìí. Àwíkòkò ò tún ní pàrọwà jù báyìí lọ. Èní la rí ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Àmọ́ mo tún wá ń bẹ̀ ọ́, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ torí ìyá Ìyábọ̀, torí ẹ̀gbọ́n Ìyábọ̀ tó ń jẹ́ Fúnkẹ́. O ò bá jébù rẹ̀ kó o gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Jésù yóò túbọ̀ mọ́ bá mi ràn ọ́ lọ́wọ́. Mi ní sọ jù báyìí lọ. Ó dìgbà náà. Ire o.